Ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ sà, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ sì káalẹ́. Ẹ̀yin ará ilé, ẹ̀yin èrò ọ̀nà ní ìlú Nàìjíríà àti lókè òkun níbi gbogbo tí ẹ ti ń gbọ́ mi. Ẹ̀yin àǹtí mi, ẹ̀yin bọ̀dá mi, ẹ̀yin ọ̀rẹ́, ojúlùmọ̀ àti ẹ̀yin olólùfẹ́ mi. A kí yín o níbi gbogbo tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ tèmi ni Ọláolúwa Òtítọ́jú. Ní ìkànnì yìí, a ó máa ka àwọn ìtàn aládùn fún ìgbádùn yín. Ìtàn tí ó máa dá yín lára yá, ìtàn tí ó máa kọ́ yín lẹ́kọ̀ọ́ lóríṣiríṣi. Ẹ máa bá wa lọ bí ètò ti ń lọ. Àkòrí ìtàn tí a ó kà ní ọjọ́ òní ni Sisi Yétúndé. Kí ni mo ti wí? Sisi Yétúndé. Ẹni tí ó sì kọ ọ́ ni Yẹmí Ògúnṣọlá. Yẹmí Ògúnṣọlá. Ẹ máa bá wa ká lọ bí ètò ti ń tẹ̀síwájú. Ẹ ṣeun.